Prison gẹ́rẹ́ lánú o, prison gẹ́rẹ́ lánú. Yé ọgbọ́dọ̀ yìí, ọgbọ́dọ̀ yìí, yà lọ́kùnrin, yà lọ́kùnrin. Wọ́n yà tún máa nínú ọtí wọ́n fún ẹ nù. Wọ́yà, ẹ wọ́yà. Ní ti ra. Ní ti pẹ́ndẹ́jì ni wọ́n yẹ dẹ̀. Adé fọ mannequin yẹn, mannequin yẹn ọkọ. Adé mannequin. Oh, kéwúrà. Dàbí na bẹ́ẹ̀ pọ̀nà òdì àdé, dàbí na òdì sàfọ́tún. Dàbí na òtún. Ọ, ẹnu mẹ́kọ̀ ọ̀gá. Obi ọbẹ̀ bí ọmọ kókó ayẹ nìyà. Mo kọ́ ní jẹun. Ọ̀n sọ bí ọmọ kókó ayẹ nìyà. Pápá, nípa náà dì nù. Bẹ́ẹ̀ bá, bẹ́ẹ̀ bá. Mo kọ́ tiẹ̀ fi so kọ sẹ́sù dẹ̀ bi ara, mo fi tiri so. Mi pẹ̀lú mi náà fi tiri so. Eti eme. Nípa bẹ̀bẹ̀ bẹ̀ òkè ẹni a. Wa ẹfẹ sẹ, wa tuya a kẹ́mi a fisika. Kẹ́mi ni bi ẹ kẹ́lẹ́ dẹ̀ si kan. Dabẹ́ na kẹ́ bá sẹ́ Tiye kasafa ma ba to me so sese enye one tiye o to me wo mbie ma o kasafa wo mbie ma o me kura bana ko yadie kasafa menu wo be ka wo o ko tete wo bo ase fewura wo me ko me ko me nyo ade so ko me se pe kura bana ko pa pa be fewura me so wala film ba cho fewura ki ni ni nya nyam de ba ma eh yo ye o ko to me pese me che se e wi ase so wo mu ade a sare be yo wo wo na ka so mu e ki wo na ka so mu de bi wo na ka so mu bo mu me mo ku wa na ko le ma no I'm not going to be able to do it. I'm going to go to the house. Manio.